tá fẹ́ wí Ọlọ́run ìnira yìí pọ̀ ní Nàìjíríà ebi yìí pọ̀ ní Nàìjíríà gbogbo ẹni tí ó bá fi ara ní mẹ̀kúnnù gbogbo ẹni ó bá fi ara tó bá fi ní mẹ̀kúnnù ara ó ní òun náà kú ẹ wo Emefiele níjọ́ tí ń bẹ lérí síìtì ẹ wo bó ti fara ní àwọn èèyàn ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n kú ẹ wá wo àgbákò tó padà bá náà nísìnyí wá sínú fún gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ẹ má fara ní wá ẹ má fi ara ẹ má febi pa mẹ̀kúnnù bẹ́ẹ̀ bá febi pa mẹ̀kúnnù ebi ọ̀pá òun náà tìrantìran bẹ́ẹ̀ bá fi ara ní mẹ̀kúnnù ara ó ní òun náà tìrantìran ẹ bá pariwo Allahu kọ́lọ́ má febi pa wá Nàìjíríà ẹni la ilaha illallah ó kù ọyọ̀ kan tá a fẹ́ wí bẹ́ẹ̀ lónìí Àṣúrà yìí abẹ́ ọ pẹ̀lú agbára rẹ̀ wọlá gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé tí wọ́n ti kí jímọ̀ lónìí Ọlọ́run mọ́sá dẹ̀ wá lára kí ló dé táwọn yẹn sàmì jákujàku wa báyé rẹ̀ bá ti nítumọ̀ nìkan ní kọ́ dákẹ́kọ̀ọ́ má sàmì Ọlọ́run kó dẹ̀ wá lára ní Nàìjíríà àbáwá fi ní abáfẹ́ rẹ̀ polisi ATM lè mímọ̀ sọ fáwọn ọmọ kí wọ́n ti bọ̀ wọ́n bí ìyàdá kókó owó gangan báyìí kókó fún wọn ní ẹnu machine pọ́ǹpù èyàn ṣe bóhun sàgbàkù kí ló dé Ọlọ́run ara yìí nínú yìí ti pọ̀ jù wọ́n lá kútùbà tí bàbá wa ṣe lónìí Ọlọ́run o àwọn kan bẹ tí wọ́n ti dérí ipò nísìn wọ́n gbàgbé àwọn tí wọ́n ṣe wàhálà fún wọn wọ́n ń dìnáyà àwọn tí wọ́n ń káàkiri fún wọn wọ́n ń sàbúrú fáwọn tí wọ́n káàkiri fún wọn ẹlòmí ò gbé kọlù àwọn ẹlòmí mọ́ ọkàn ìyá ọlọ́gbé mọ́ àwọn tó gbé kọlù wọn mọ́hun náà wọ́n padà wẹ̀ ọ́ wọ́n sìn ọ́ àwọn náà wọ́n gbé ọlọ́tẹ́ wọ́n tó jẹ sàárà rẹ̀ ẹ yí padà kẹ́ túlú iṣẹ́ ẹ má jásán oyè lásán ẹ má jásán oyè yóò wá jásí pé oyè lẹ́lòmí ipò lẹ́lòmí ń wá kò wá bò nílùú ti fẹ́ dà gbogbo ẹni tí ó bá ní jẹ́ titi wa tí ó bá ní ṣàánú wa lérí gbogbo kò tí wọ́n yàn yàn Ọlọ́run mọ́sà wọlá jímọ̀ ní Ọlọ́run bá wa flush wọn dà ẹ sọ̀rọ̀ báyìí kọ́lọ́run flush wọn dà flush wọn dà nígbà tí wọ́n tó jọ́dọ̀ tó rọ́wọ́ náà mọ́ bàbá Gbàjàmí àmìlàgán tó ń gara ṣe náà ìwọ́n jọ́dọ̀ ọkápá lẹ̀ sọ pé ebi Ọlọ́run má fẹ́ bí hàn lè mọ̀ tán Ọlọ́run kó ṣe kí ni kó flush ebi yìí ti pọ̀ jù ìnira yìí pọ̀ Ọlọ́run mọ́sà là wá ń bẹ̀ ọgbẹ́ni ọba lóhun ó fa ìnira mú gbogbo àwa mẹ̀kúnnù Nàìjíríà Ọlọ́run mọ́sà bá wa kú bí èlùbọ́ ọ̀la la ilaha illallah